Bíbélì Yorùbá tí ẹ fẹ́ gbọ́ wá láti bibeliyoruba.com. Ẹnikẹ́ni kò ní àǹfààní láti ta Bíbélì yìí, ọ̀fẹ́ ni. Ẹ sì lè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá fẹ́ gbọ́ Bíbélì ní ọ̀fẹ́. Orin Dafidi orí 4. Gbóhùn mi nígbà tí mo bá ń pè, Ọlọ́run òdodo mi. Ìwọ lé ó dá mi ní ìdè nínú ìpọ́njú. Ṣe ojú rere fún mi, kí o sì gbọ́ àdúrà mi. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi di ìtìjú pẹ́tó. Ẹ̀yin ó ti fẹ́ asán pẹ́tó, tí ẹ ó sì máa wá èké ṣe. Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè é. Ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀. Ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹni yín, kí ẹ sì dúró jẹ́. Ẹ rú ẹbọ òdodo, kí ẹ sì gbẹ́kẹ̀yín lé Olúwa. Ẹni púpọ̀ ló ń wí pé, ta ni yóò ṣe rere fún wa, Olúwa? Ìwọ gbé ìmọ́lẹ̀ ojú rẹ sókè sí wa lára. Ìwọ ti fi ayọ̀ sí mi ní inú ju ìgbà náà lọ tí ọkà wọn àti ọtí wáìnì wọn di púpọ̀. Èmi ó dùbúlẹ̀ pẹ̀lú ilé àlàáfíà, èmi ó sì sùn, nítorí ìwọ, Olúwa, nìkan ṣoṣo ló mú mi jókòó lé àìléwu.